life is what keeps you alive. Because long after you're gone, people would definitely still remember you for certain things. What would you be remembered for? That's my philosophy of life. It's been a long day without you, my friend. And I'll tell you all about it. Kini wonru? Kilo nso? Kini to kan? Kini to be se? Ojo ku da gbe re peni kokan. Wa la da gba yin. Wa la da aso ku. Wa na la de wa ku. Wa na la da. O se ni ti o le lo. Ojo ta ba ku. Ojo na la de re. Opo nta yin laye se dada ni. Se bu duro ni. O se ni ti o ni ku. Nbo ni wo boro aye re di. To laye so. Any two Lolana, who I want to know, Father, who was a Lyonian. Are you two dear Mala? In your tabu, are your lavish? In your tough wallet, I'm a little bit of a local. Are you two dear? Allow Baba, then I love life. One of my wallet would agree. I didn't put on who would be so bad. You don't know, man, see for a person thoughts or two power look at me. Which everyone like if I call it. Oh, Cabo, who's to say, if I call it, if I come a little bit, feeling. O bo ona ti o fi salaye nkan ti o fi ye won ni o ma se be ba pe ni bi program te ni wa ba yin monitor program ko ba yin anchor program gbogbo bi program o se tun ma leko ninu yo ma le ase won ko ona ni se ile yi wa ko wa je fun wa nigba die igba to wa di lu mo ka olojo tin kajo olosu tin ko su wa ni o ma bo awa local ara amo luwa to da o mo tin to gba lero to ni o mo fi bo wa sodo saba bi to lo igba ni se to te si wa Fontanje ku baba yin pe yan ba je iri awon ba ti bi ba ti to ku re male loni ba mi je tin be lokun kalu ku ko se ko wo fi wa le ni olohun wo lo ni gbogbo alejo to ba dodo re wo gba awon alejo o si fi ka alejo n ka alejo ti eni ri to lo yi ni ko je ri o ori ni ojo je fun ara la wo mo Ayotunde omo alawo ko ba ra de beke Gbogbo aládágbádá rẹ̀, níbo ni ó kàn, níbo ni ó ti káwọ̀ mọ́, ṣé ní ìrìnàjò ni, àbí bí tọ̀ ti ń sọ̀rọ̀ lọ́rọ̀ lẹ́yìn, àlàó ló lọ táàrí náà, MC pẹ̀lú PhD, gbogbo ẹ̀ ló kó lọ, MSC pẹ̀lú PhD, gbogbo ẹ̀ ló kó lọ, ọ̀rọ̀ àti ikímọ̀, gbogbo ẹ̀ ló kó lọ, kí ni ìwọ fẹ́ kó lọ, gbogbo lọ fẹ́ dá sí, àlàó fi gbogbo ọmọ lẹ̀, ó fi gbogbo ọmọ rẹ̀ wá di púpọ̀ láàrin àwùjọ, gbogbo yẹn ni wọ́n sá lérò rẹ̀. Kódà ìgbésẹ̀ NasTv lẹ́yìn àwa náà ṣe lórí rẹ̀ ọlọ́run wọ́n ṣàgbọ́wà fẹ́ sáfẹ́fẹ́ rẹ̀ ṣùgbọ́n nínú àwọn èèyàn dáadáa àlàó ṣe dáadáa láyé kó tó lọ ọrùn rẹ̀ rẹ̀. It's been a long day without you, my friend, and I'll tell you all about it when I see